Ọ̀dọ̀ Àrèmú ni mo wà lónìí. Àrèmú. A máa ń sọ pé Àrèmú tó rẹmu tí ò sanwó. Wò ó tán bá pọkùnrin lárẹ̀mú. Àwọn tí à ń pè lárẹ̀mú. Àwọn tí wọ́n máa lẹ́nu ń bí ẹni. Àwọn Àrèmú a máa lẹ́nu ń bẹ̀. Bí wọ́n ti ń lẹ́nu lóko ni wọ́n máa lẹ́nu nílé. Bí wọ́n ti ń lẹ́nu nílé ni a máa lẹ́nu lájò. Òun náà fi ń sọ wípé Àrèmú rẹmu kò san owó, Àrèmú lẹ́nu ń bẹ̀ ni. Àwọn Àrèmú, bó o bá wò wọ́n, o máa rí wọn gẹ́gẹ́ bí ẹni tó ní ìgbéraga. Ṣùgbọ́n wọn ò ní ìgbéraga o. Àwọn Àrèmú gan ló yẹ ká máa pè ní sàn án láàrin. Ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀. Àwọn Àrèmú kì í ṣẹni tí máa pẹ̀pẹ́. Bọ́rọ̀ bá rí, bọ́rọ̀ bá ṣe rí gan-an làwọn Àrèmú ṣe sọ o. Àwọn Àrèmú a máa la ọ̀rọ̀ mọ́lẹ̀. Wọ́n máa ń jó ní tìjú èèyàn. Àmọ́ ní tí bá ń bẹ nínú wọn, o lè sọ fún wọn pé kán má sọ jáde o. Nítorí àwọn Àrèmú, wọn mọ bìkan láì tí sọ̀rọ̀ tó bá ti jó títọ́. Mọ bìkan láì tí sọ̀rọ̀ tó bá jó dòdò. Àwọn obìnrin a máa kó wọn jẹ. Àwọn obìnrin a máa kó wọn jẹ lọ́tùn. Àwọn ọlọ́mọge a máa kó wọn jẹ lósì. Ó jẹ́ ń ṣàṣírí kan fọ̀. Tó o bá mọ̀ pé ọ̀làrẹ̀mú fẹ́, má wọlé tọ̀ wọ́n o, nítorí pé ẹ̀ka àwọn Àrèmú a máa doyún. Àrèmú, ọ̀gá ńlá ni wọ́n máa jẹ́ láwùjọ àwọn ọkùnrin. Ibikíbi tí wọ́n bá dé, aráyé a máa pe òkìkí wọn. Bí wọ́n ti kí wọn lọ́tùn náà ni a máa kí wọn lósì. Kẹ́ ẹ tó rárẹ̀mú, ilé táwọn ará yóò sọ pé àwọn ò gbà tiẹ̀. Ogun ìdílé ní ń bárò onítọ̀hún jà. Nítorí pé ẹni tórúkọ bá rò gangan tí ń járẹ̀mú, ẹni ayé fẹ́ ni wọ́n máa ń jẹ́. Àrèmú, èmi ṣèbá yín o. Mo mọ̀ wípé ìjìnlẹ̀ nínú àwọn ìjìnlẹ̀, òun náà lẹ́yìn náà. Ẹ̀yin Àrèmú, mo gbà fún yín.